wọ́n pé mo ṣe o ṣeun wọ́n pé mo ṣe. ẹ dẹ́kun jẹ́ kí bẹ́gbọ́n mi sọ̀rọ̀ ẹ dẹ́kun ẹ mú fojú abẹ yìí ẹ̀gbọ́n mi bá ṣe ń ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà lórí ọ̀rọ̀ yìí ibi pẹlẹbẹ náà ló fi ń lélẹ̀ ẹ̀gbọ́n mi a ti rán ọmọdé lé sí olówó ẹrú kò gbà àrùn àgbààgbà ìlú àrùn sí olówó ẹrú. ó ní àfi láàrú ìjọba tó fi ojú wí náà fi ẹ̀gbọ́n mi ẹgbẹ́ òkú kí náà lè ṣe. ẹ̀gbọ́n mi ẹjọ́ ẹ sọ̀rọ̀ bóyá ilé lẹ́lẹ́rìí kọ̀ọ̀kan ẹ dákun ẹ sọ fún wa ẹ jọ̀ọ́ ayé bá ní ká o. àmì tó ṣe ìgbẹ́ mi bó ṣe ṣe. ayé mi ta pa ó jábọ́ èrè mú. ẹ̀sìn wọn lọ́mọ́rùn rẹ̀ lẹ́rìí yìí ẹgbẹ́ mi ẹbí ọlọ́run ni ẹlẹ́rìí yìí ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ rí ọjà náà ọmọ ọ̀tá sí àbúrò mi ní ká sì mọ lọ gbìyànjú ó sì ṣe kélé jù kó gbà. ẹ wo ẹ̀yin rẹ̀ bí ọ̀daràn ẹ̀yin wà mọ̀ lọ́wọ́. ìgbìyànjú bá lọ lẹ́yìn. ó yẹ bẹ́ẹ̀ lọ́jọ́ ẹ ọmọ ní sẹ́gbọ́n mi. ọlọ́run bá ẹ kóra yín dà sọ. olówó ẹrú o.